السلام عليكم ألانجا. والله يا إبراهيم ما في سلام ألانجا. السلام عليكم أبو شيا. أيوة كده أقبل أنت ألانجا. والله تلاي. والله أبو كونو ما تو. والله والله. بنيو ليك يا وكسيرة ما بعد وافقي. Adua baba gbadura 199 ni wallahi alaja olohun pe yin gbogbo awe tan gba olohun ni ti mo ilaya esun mo gbadura yin la wa fe wa sinu lohun ah be ni be se ran ko ka won ko fe le die ofun mi di e mo wori yo pere gan ka won fe le wa koda alaja ese ese gan ese olohun ke yin ki atola to to alaja wa e ga wa karim da karim mo ba bi salam aleikum papa ah ese baba wa e ko aja a ko ngbe sa o to wa je ki si lo ko wa ra o ti si ru ni 230 eh ebile ebile o fe kuku ro yo soro o ya kuku akoko ba le si lo o ba tu soro oku kan ma so ta lo ran se o da to bi lo ran ba to bi lo ran to bi wo oluro nbi e tukun o fi lo le na nu ngba to wa ran se an ba ni kan ko bo na kori bo ko bo na abi o da nkan mo da na mo e mo gba mo la la se yi a mo wa le asiri kẹsàdọ igba tẹ gbẹ kan kekere bo bi siri kọri bubo ti wọn bọ wila tẹ kan o wa na ro lemi lori o yọ sẹ simi kan o iko didi ko didi sẹ ọwọn pe kọra kọ fọ kan ti ninu ramadana ẹsẹ ni kọri bu lọ si bima kọri kan o ni de neva si mi kọ mi ṣe o si wallahi kọri bu ọ ri wa kọ mi gba te bọ wọn lọ tori ọ jẹ gba ọ jẹ ọ jẹ bulalala ṣe lori naa lojo ori wa aba yusuf gbẹmi debẹ. Baba. Lala se karamba ni kata.